jẹ́ Literary World International ní USA. In tí wọ́n ti gbà lérò ní tí wọ́n wò ní long time èmi kókè ibi tá a fẹ́ achieve gangan tó lè má yà òun ni pé kí ìwé kíkà kó jẹ́ human rights ẹ̀rọ mi lọ́wọ́ pẹ̀lú yẹn ẹ̀tọ́ ọmọnìyàn kó jẹ́ ọ̀tọ̀ ara ẹ̀tọ́ ọmọnìyàn tá a nílò tá a níbi pé ẹ̀tọ́ pé kéèyàn ṣẹ̀lẹ̀ kéèyàn lẹ́kọ̀ọ́ tó wọ́n fẹ́ kó jẹ́ kí ìwé kíkà náà pé kéèyàn kó wà nínú ẹ̀ gbogbo wa la mọ ìpàtàkì ìwé kíkà kọ́dà ẹni tó ní àwọn tó ń wò wá gan tó yẹ pé wọn ò lọ ilé ẹ̀kọ́ láti kàwé kò sẹ́yìn tí ò ní fẹ́ kọ́ ọmọ tiẹ̀ náà tó lè kà èèyàn fẹ́ kéèyàn ní ẹ̀kọ́ kéèyàn ní ìmọ̀ èèyàn ò lè ṣàdédé ní àfi kéèyàn mọ̀ òwe ká ní téèyàn ó fi ti gbọ́ nǹkan díẹ̀ yẹn èèyàn díẹ̀ nìyàn lè bá sọ̀rọ̀ ló lè kọ́yàn àmọ́ pẹ̀lú ìwé ẹni tí èèyàn ò ní àǹfààní láti bá pàdé gan èèyàn lè kọ́ ẹ̀kọ́. ẹni tó tiẹ̀ lè fojú rí tó wà kú nínú ìwé wàá kà ń pa ẹ̀sìn tó gbajúmọ̀ lọ́dọ̀ wa méjèèjì tó gbajúmọ̀ lọ́dọ̀ wa àwọn òwe tí à ń kọ́ láti inú bíbélì náà ni tàbí ṣàwòkọ́ṣe nítorí àwọn tó kọ́ àfojú rí wọn a máa ń jàǹfààní gbogbo nǹkan báyìí ká tó wá sọ yàtọ̀ sí tọ́rọ̀ rẹ̀ sí àwọn nǹkan míì náà tàbí tá a bá ń sọ fáwọn ọmọlé ní pé lágbàá èèyàn kan jẹ́ Chinua Achebe ó kọ àwọn ọmọ kéékèèké tí wọn ò bá. wọ́n tẹ̀ ní àwọn ẹ̀rọ ayé ìsìn tá à ń lò gan pé ẹni tó dá ìròyìn sílẹ̀ ẹni tó gbé dìde wọ́n kò máa ń gbọ́ ni. so ibi ìwé kíkà ni wọ́n á ti lè mọ̀ ẹ́ kó kí á báyìí ní nǹkan ṣe. now ìwé kíkà kì í tó wá ṣe fún kákàn wípé fún àwọn ọmọ tó wà nílé ẹ̀kọ́ nìkan wípé kọ́kàn mọ̀ pé mo fẹ́ di dókítà ìwé dókítà ìtọ́ máa kà mo fẹ́ di engineer ìwé engineer nǹkan máa kà á tún máa ń ka àwọn nǹkan míì tó tí ì ṣe èyí tó so mọ́ ẹ̀kọ́ tá à ń kọ́ ní kì í ṣe tó maths nìkan English nìkan àbí physics nìkan. kò jọ mọ́ ọ̀nà yẹn gangan o ṣùgbọ́n wọ́n ní ìdí ẹ̀ létà láti pé kán ti fi máyé rọrùn fún iṣẹ́ yẹn gangan. nítorí tá a bá kà láàfin mọ báwo làwọn kan ṣe ń ṣàyè tiwọn níbò míì àbí báwo làwọn kan ṣe ṣe nígbà kan tó ṣe ní àṣeyọrí àṣìṣe owó làwọn kan ṣe tẹ́lẹ̀ táwọn náà tà ní fi ṣe rẹ̀ ní ara àwọn ìdí tá a fi gbé sílẹ̀ nìyẹn. tó bá wò lóde òní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹ̀rọ kọ̀ǹpútà tó tẹ̀ ń gbé wá ní sàkáyélujára tó ń gbé wá nísìnyí ọ̀pọ̀lọpọ̀ àwọn bíi ká ní pé bóyá nǹkan tó máa ń gba àsìkò yàn ó pọ̀ nínú kinní yìí a dẹ̀ fẹ́ kí àwọn àtàgbàlagbà tọmọdé kí ìwé kíkà tó mú ẹrí sọ pé ó máa ń jẹ́ kéèyàn kúrò gan níbi tú ọ̀gán dúró sí wàá rìn nínú ayé nínú ìwé kíkà pé nǹkan tó ò gbọ́ ibi tó lè dé gan wàá kà nínú ìwé ṣùgbọ́n nǹkan tí a tí wọ́n ń wò ni pé àwọn èèyàn pé nǹkan tó bá ń rí tó ń fún wọn ní bíbẹ̀ ṣe rí bíbẹ̀ ṣe wà sí ó yá wọn lára ju pé ní kán gbèwé kán kà lọ́wọ́ àbí pé ní kán ka nǹkan lórí ayélujára báyìí lọ kí lè rò pé ó ń fa ilé ìyá ní ọ̀nà owó a lè fi ran ara wa lọ́wọ́ dá pé kíkà yẹn kó fi mú ọ̀kúnkúndùn lára àwọn èèyàn. ẹgbẹ́ tí nǹkan tuntun bá dé àwọn èèyàn tí wọ́n sábà wò ní pé àwọn àkóbá ló lè mú wá níta àwọn máa fẹ́ wò ní gòkè kò sí ní tí ó wà tí ò rí má kó bá wa àmọ́ bò láṣẹ lò tó jẹ́ pé yóò mú àǹfààní tó pọ̀ wá ìgbà tí mọ́tò dé àwọn ohun tí ẹ̀ tí ì bí àwọn àgbà ìwé kan níbẹ̀ kankan mi gbà mo gbàgbọ́ náà páwọn ìwé wọn fẹ́ pé kíní kan yóò pààyàn ìyẹn náà ń ṣẹlẹ̀ àmọ́ àǹfààní tó mú wá ó pọ̀ internet ó ní àǹfààní tó pọ̀ bẹ́ẹ̀ náà ni pé à ń lo fóònù àǹfààní tó ní pọ̀ àwọn àkóbá mi náà wà tí àwa láwọn òkè bó láṣẹ lò tí ò ṣe ní tó jẹ́ pé àǹfààní ẹ̀ ní ó mú wa pàtàkì fún àwọn ọmọ tó ṣì wà nílé ẹ̀kọ́ fóònù á jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ń gbàsìkò tó pọ̀ gan àmọ́ tí àwọn tó jẹ́ olùkọ́ àti nílé ẹ̀kọ́ ni àtàwọn tí wọ́n ń ṣètò ẹ̀kọ́ ni ní tí ó yẹ kí wọ́n máa wò ní pé bó la ṣe àwọn nǹkan kan tó jẹ́ pé tó bá ń kà yóò jẹ́ nǹkan tí yóò mọ dùn mọ́ wọn tí wọ́n gbádùn bí ìgbà tó ń ṣeré náà ni téèyàn bá ń ṣe téèyàn ń gbádùn tó ń dùn mọ́yàn tí ò ṣe pé iṣẹ́ tí ò ní nílé lọ́bẹ̀ kó tó di pé ó máa yà síbẹ̀ tí ò ní mú iṣẹ́ mo sọ nígbà tí mo sọ̀tẹ̀ pé èèyàn kan wà tí Mark Solion tó ń kọ ìwé nípa àwọn tó ṣiṣẹ́ ní Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀
téèyàn bá gbé ìwé èèyàn ní fẹ́ gbé kalẹ̀ nítorí ó kọ́ bígbà téèyàn ń wo fíìmù ló ṣe máa rí mọ gbogbo ohun tó ṣẹlẹ̀ ní First Republic ni ó ṣẹlẹ̀ nígbà Ọbásanjọ́ ní nǹkan báyìí ló ti kọ́ so ohun tí àwọn olùkọ́ tó ní láti ṣe ní tókè àwọn nǹkan tá a fi sórí fóònù tó jẹ́ pé táwọn ọmọ bá ń wò yóò wù wọ́n wò wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ wọ́n ṣe nífẹ̀ẹ́ pé kọ́ máa ṣe game of course àwọn òbí náà gbọ́dọ̀ tó wá ṣojúṣe wọn tó kìlà àwọn ọmọ kéékèèké o dẹ́bàtẹ̀ tó wáyé pé ẹ̀jẹ̀ kan ní fóònù àsìkò ni wọ́n lò tí èsì pé bọ́yá wọ́n kàn máa lò bó ṣe ọ̀pọ̀lọpọ̀ wa ń gbà tá à ń dàgbà bàtẹ̀ mọ́ pé bá tẹlifíṣọ̀n amóhùnmáwòrán ó máa ń tó bí aago mẹ́rin kó tó bẹ̀rẹ̀ síbẹ̀síbẹ̀ náà àwọn òbí wa ó lè jẹ́ pé Friday Saturday Sunday nìkan wọ́n jẹ́ ká láti lè jẹ́ ká jókòó tì ká fi lè mójútó ẹ̀kọ́ wa so àwọn òbí náà gbọ́dọ̀ tún gbìyànjú láti ṣerú nǹkan báyìí so káwọn ọmọ kan fi lè wásìkò láti fi ka ìwé àti ìwé tí iléèwé àtàwọn owó ìbò tá à ń sọ náà. bọ́n tí ò wá sí ọwọ́ iléèwé mọ́ bí àgbàlagbà gbogbo à ń lọ sókè à ń lọ sódò kò jẹ́ kẹ́lòmíì ní ìfẹ́ tó pọ̀ nù à ń kàwé púpọ̀ mọ́ ọ̀nà owó làwọn ilé náà tún lè gbà tí òkìkà fi lè máa jẹ́ ọ̀rẹ́ àgbàlagbà náà. ara tí íńtánẹ́ẹ̀tì tí ó tún àǹfààní tó tún fún wa náà nìyẹn pẹ̀lú àti fóònù alágbèéká tá à ń gbé káàkiri àwọn application kan wà software kan wà tó jẹ́ pé wọ́n á máa kàwé síyàn jẹ́ pé bẹ́ẹ̀ máa ṣe ń lọ èèyàn lè ní kó máa kà èèyàn lè download àwọn èèyàn tàbáwọn ṣe pé èèyàn máa sanwó fún èèyàn lè sanwó fún jẹ́ pé tí wọ́n bá bó ṣe novel bó ṣe biography bó ṣe kíní yóò mọ̀ ká fún yàn ó ṣàǹfààní pé èèyàn wà ní mọ́tò èèyàn busy èèyàn wà ní kitchen ó ń dáná ẹni tó ń ṣe exercise láàárọ̀ tó ń jog láàárọ̀ ó lè fi sétí kó máa gbọ́ àwọn onímọ̀ báyìí yàtọ̀ sí yẹn èmi gbàgbọ́ pé èyí téèyàn bá mú ní ọ̀kúnkúndùn téèyàn mú pàtàkì èèyàn ráyè fún béèyàn mo bá níwèé tó bí 1000 page nísìnyí tí mo fẹ́ kà tí ì ṣe pé báyà èyí tí mo máa ń ṣe tí mo sì máa ń encourage tí mo máa ń gbà àwọn ènìyàn mi láti ṣe bó ṣe láàárọ̀ ni bó ṣe ìrọ̀lẹ́ ni bó ṣalẹ́ ni kéèyàn mú bó ṣe wákàtí kan bó ṣe ìdajì wákàtí ìgbà òun mo fẹ́ fi kà nǹkan báyìí ìgbà téèyàn bá mú wákàtí kan léèní lọ́la bí èèyàn bá fi lo ọ̀sẹ̀ méjì èyí ó parí nǹkan tí kéèyàn mọ́ ìdòdè tó kí àwọn fẹ́ yọ ìgbà tí mo bá rí weekend máa ní wákàtí 3-4 o lè má ráyè yẹn fọ́dún kan gan o lè má ráyè yẹn yọ àmọ́ ní wákàtí kan lójoojúmọ́ nígbà tó lọ́pọ̀ ó fi pé tóun bá wo tóun sì ti jàǹfààní yóò yà lẹ́nu. All right, thank you very much. And of course, our guest is still in the studio. He is engineer Taofik Abdulkareem Babaita. All right, there is a global trend championing the cause of girl-child education on the Kwara. What is your take on the girl-child education in Nigeria right now? Well, girl-child education is extremely important. You know, the roles are women. I mean, interviews being carried out by women here, and you know the roles we play in the upbringing of children. So, an educated female, if you educate a female, you are educating the nation, of course. And well, I mean, the country itself and the state we're in has been championing the girl-child education through several initiatives. I'm aware the state government has a program called Agile for secondary school students. They have Kwara also to encourage them. So, so it's important. When our program yesterday, I pointed out that on the high table we had 5 females, only a male. On the high table. Interesting. The 2 commissioners of education that came, they are both females. The 2 principals for junior secondary there for the school and senior secondary, they are females. Who are high-profile personalities. So, and incidentally, not by design, it's just a coincidence. We've had a program at Queen's School. The last program we had was at government, before that yesterday, we were at Government Girls Day Secondary School, Makata. That for this year was at also a Government Girls Day Secondary School. Just coincidence. But I pointed out that while we have these initiatives and programs for the girl child, for females, we should not leave the boys
behind. Sometimes when you have policies, you have some unintended consequences. I gave an example just yesterday also, that if you look at Malaysia, Malaysia has a social problem that they have very well accomplished females, women, who find it difficult to get partners who are equally accomplished. If you look at those who have higher degrees, more of them are females, and most of the men after high school, they're not interested in schooling. Okay. So I said, okay, imagine someone who's a professor who now has to get married to someone who it's just maybe a degree older. Not even a degree holder, a secondary school graduate. Yeah, they say love is blind, but I mean, we know love is not really that blind. So we believe, we also want to implore the government that, okay, well, we need to focus on the female child. Let's not forget the boys too. The Honorable Commissioner of Education that was with us yesterday, she has a PhD. Husband also has a PhD. The Honorable Commissioner for Education and Human Capital Development, accomplished technocrat and educationist and intellectual by excellence. Ditto her husband also. So I think it's important that we do not let. There are lots of programs. I mean, even in the IT sector, something just came up, I think like a week or two ago, for females. Okay. Don't let us forget the men too. And I want just before we go to another bit. Last year I was at alumni events at OAU, and scholarships were given to high-flying students. And out of 12 that got scholarship, 9 of them were females. Wow. But please put me right if I'm actually wrong. Back in the days, I think men or boys were the one that were actually put in school because they believe females belong to the kitchen. Yeah, that's what actually changed? No, I mean, people got more exposed, knowing that, okay. The female having education, even if you want to put your wife in the kitchen, if she's well educated, she'll be able to go to YouTube, she'll be able to read books to make new recipes. She taught many things around and I mean, we know that the workforce, we need both male and female. For some people who feel, no, I don't want my female child to get educated for whatever reasons. Your child gets pregnant, they are the ones who will still say, I want a male. I'm sorry, I want a female to be the one to treat my child. I want a female doctor to attend to my wife. So if they're not given the opportunity to be educated, how are we going to have people like this? So, I mean, so it's important, I mean, no doubt. But please don't forget the boys. Okay. Lastly, in the US, statistics I read recently shows that they have more females also doing higher degrees, and they're leaving the men behind, and they're having social problems because the young men, they are frustrated. They find it difficult to date people who have higher degree than they have. I mean, the least you should have is you should be at par. So we should try not to forget the voice. So that we can balance. Lifelong partnership is one in which you are emotionally, educationally, intellectually compatible. That's how you, so that we don't produce those who are high flyers and they don't get compatible with the guys out there. We want to examine that. Yeah, because I can't imagine a person that has maybe MSc bringing home just a secondary school degree older. Even you as a parent might not want to accept that. You won't be asking if you ask, TV. Abdulkareem, àwọn jẹ́ onímọ̀ ẹ̀rọ nípa ẹ̀rọ ayárabíàṣá kọ̀ǹpútà, wọ́n jẹ́ IT experts. So wọ́n dẹ̀ ṣe ètò kan lánàá tó ní ṣe pẹ̀lú pé ní àyájọ́ bí a ṣe ń kàwé síta lágbàáyé, ọmọléèwé ni tàbí ẹni tó ṣe dàgbà gan náà, báwo ni a ṣe nífẹ̀ẹ́ ìwé kíkà sí náà ṣe àyájọ́ ẹ̀ ní àná. Làwọn nìkan wá sọ̀rọ̀ lẹ́nu pé ibi tó ti ṣe yẹn àwọn púpọ̀ ò mọ nǹkan tó lọ tó dẹ̀ lè jẹ́ àǹfààní fún wa bẹ́ẹ̀ fún káwọn aráalé náà kí àwa náà mú tiwa nínú àyájọ́ ọjọ́ náà ní èní. Àlejò wa, mo fẹ́ béèrè ìbéèrè pé lásìkò táwa yìí a rí pé ẹ̀kọ́ àwọn ọmọbìnrin gbogbo ìjọba wa kó mú láyé àwọn dáadáa. Lẹ́yìn eléyìí a tún wá rí pé ní àwọn tó yẹ kó bí a ní jọ̀hún a rí pé ní àwọn ọkùnrin a máa ní àwọn ló máa jókòó mú lérò ilé, àwọn ló máa dilé mú, àwọn náà gbọ́dọ̀ kàwé dáadáa. Ó ti yàtọ̀ nísìnyí, ó ti yí.
àwọn ẹ̀kọ́ àwọn obìnrin tó ń kàwé lé ní ìbá ẹ̀nẹ́sìn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ńlá tí wọ́n rí kó ń jáde pé ẹlòmíì obìnrin mi á kàwé tó bá ti yá á ní tí wọ́n máa lọ́kọ o tí wọ́n bá ti lọ́kọ ni o mo lẹ́yìn dé pé tó kàwé tó mi àbí tó tún kàwé jù mí lọ ni èyí wá ń dá ọ̀pọ̀lọpọ̀ nǹkan sílẹ̀ àkọ́kọ́ ni pé kí ni nǹkan tí ó mú ìyípadà yìí wá tàbí tí pé ẹ̀kọ́ àwọn obìnrin la gbé òkùnkùn báyìí ní ìsìnkú tó mọ ọkùnrin lọ then ìṣòro tó ń ṣẹlẹ̀ lẹ́yìn tó má kàwé tó púpọ̀ jù kí ni a lè fi ṣe ọ̀nà àbáyọ sí. Now ní àná ara tí a sọ ní ọ̀rọ̀ tèmi sọ ọ̀nà jẹ́ pé àwọn kọmíṣánná méjèèjì tí wọ́n ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ ni wọ́n wà ní ìjókòó àwọn ẹlòmíràn tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ ní Kwara wọ́n wà ní ìjókòó ìwé ọmọbìnrin ẹ̀kọ́ ọmọbìnrin ó ṣe pàtàkì gan-an wọ́n máa ń sọ pé ẹni tó kọ́ obìnrin ẹyọ kan tó jẹ́ kó lẹ́kọ̀ọ́ nígbà tí ó kọ́ gbogbo ìlú ni nítorí pé ní ohun tẹ̀ ní olùkọ́ àkọ́kọ́ fún first teacher to child fún ọmọ bó tiẹ̀ jẹ́ pé à ń gba àwọn ọkùnrin náà níyànjú pé kọ́ máa dáadáa gbogbo àdìjọ jèrè wọn papọ̀ of course so a lè ti rí ń sìn pé pẹ̀lú nǹkan tí ìjọba ń ṣe ní Nàìjíríà náà ni àti pàtàkì ní Kwara àwọn ọmọbìnrin ti wà nílé ẹ̀kọ́ dáadáa ìjọba sì tún ń ṣe àwọn ètò lóríṣiríṣi ètò láti rí pé àwọn obìnrin wọn kàwé dáadáa so ara ń táwa sọ láwọn náà ní pé tá a ṣe ń ṣe ti obìnrin yìí náà tá a ti rí pé a ti ń rí àṣeyọrí lórí ẹ̀ ká mọ́ gbàgbé àwọn ọkùnrin nítorí tó bá di ọjọ́ iwájú náà àwọn obìnrin tó jẹ́ pé wọ́n ṣe dáadáa yìí tó ń kàwé tó ń di dókítà ní tó ń ní PhD ní nǹkan kan àwọn náà fẹ́ kó jẹ́ pọ́kùnrin tó kàwé táwọn náà ní wọ́n fẹ́ ní èmi tèmi èmi ò tiẹ̀ gba ẹ̀yàn ní èmi ò ní gbàyàn níyànjú pé kí mi ní fún yàn ní àmọ̀ràn pé obìnrin ipò fẹ́ lọ́kọ kó wá mú ẹni tí ó kàwé tó ní tó máa ń dá ni pé àwọn tí ò bá fẹ́ra wọn kí wọ́n jọ kọ́ súnmọ́ra wọn nínú oríṣiríṣi nǹkan oríṣiríṣi kan súnmọ́ra wọn bí ètò ẹ̀kọ́ náà ni àtàwọn nǹkan míì kó fi jẹ́ pé wọ́n á lè gbọ́ra wọn yé kò ní jẹ́ pé tó bá ń sọ̀rọ̀ pé kìnnì wí. alẹ́ ní good companionship balance companionship. àìtẹ́ sọ yìí ó ti lọ ọ̀rọ̀ tí sọ wọn gan wọ́n níjìnà síra wọn. kò níjìnà síra wọn so àbúgbò àwọn tó torí nísìnyí báyìí ọ̀pọ̀lọpọ̀ ètò ní tó máa ń wú àwọn ẹ̀ lórí jù lágbàáyé nígbà ẹ̀fẹ́ yìí program fáwọn obìnrin wà ó ṣe pàtàkì sẹ́ni tó ń dispute yẹn but ẹ mọ̀jà gbàgbé àwọn ọmọ ọkùnrin tó a rí láwọn ìlú mi máa fẹ́ lu Malaysia àti ìjọba aláwọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn lecturers náà báyìí ní Kwasu ní ìlọ̀dẹ́kùn lọ kàwé níbẹ̀ lóye wá. ara àwọn tó ń rí náà ni pé wọ́n láwọn obìnrin tó pọ̀ tó jẹ́ professor gan jẹ́ pé ìmí inú wọn ẹni tó parí secondary school lórí ní ọkọ tó ráwọ̀ ọkùnrin wọn ò kọjú mọ́ òwe tó nǹkan míì làwọn tún lọ́kùnrin so a ò sì fẹ́ kí nítorí wọ́n rí wàhálà tó ń dálẹ̀ nínú ilé so a ò sì fẹ́ kí àwa náà rí nǹkan báyìí so níta bá ṣe ń mójú tó tàwọn obìnrin tó ṣe pàtàkì ẹ mọ̀jà gbàgbé àwọn ọmọ ọkùnrin náà. All right, engineer, let us go back to the yesterday's celebration. That is the World Read Aloud Day. Going by this year's theme of Read Aloud Day celebration, how can we achieve a social, emotional lifetime through reading amidst avalanche of social media distraction on our youth? Yeah, well, social media itself can be used as a source of reading if one uses it constructively. If one doesn't just scroll through looking at pictures of cats, commenting on pictures of cats, or Snapchat that younger people use, just snapping pictures and posting. Like that. As a person, I mean, because of what I do, I'm very active on social media, but I'm able to get insight into even new books because someone posted maybe a page of it. Oh, which book is this? Oh, I want to get this. I want to get this book to read. So it's social media itself. It's a tool. It's how you make use of it. It could be a tool to even advance the reading culture itself. The program we had yesterday, we streamed it live. We shared
pictures and also shared some of the speeches on social media, which we believe will be of benefit to people. But I'm going to this year's theme and reading. To have, I mean, one of the ways to have an emotional balance, when you are bored, I mean, you can pick up a novel and read, and you enjoy it, you know, unlike just watching, we are at the TV station, unlike just watching TV. You can pick a novel and you enjoy it. You can pick a book, and the topic you are watching on TV, the TV will not be able to give you enough depth because of the time. You can't do a program for 3 hours. People get bored and leave. Or you can read a book for 3-4 hours. Even not at a sitting, you can read an hour and read later. Go back to the pages. Go back to the pages again. So reading itself, it's when books are well written, novels in particular, fiction, they are also a form of entertainment. You know, much better in my view than Snapchat or Instagram, which is just pictures. Those ones to have their own place in being emotionally balanced anyway, but we shouldn't spend too much time on them. All right, let me quickly ask this. Talking about the environment for learning, how do you think we can actually achieve and address the conducive environment for students of various uniqueness, you know, for them to have a resounding learning, what should I call it? Outcome. How do you think we can do that? Yeah, for those who study educational technology, they know what they should put in classrooms, what they should put in laboratories. Some as basic as having charts. Okay. I mean, or drawings on cardboard. You know, some could be having some small devices. That is for the small, for the children, right? Yeah, for children. Even for those in those in secondary school are also children. You know, even for those who are in high institution. Okay. And that's why premium should be placed on actual hands-on practicals. Okay. You know, I mean, you are in class, you did something on chemistry. I told you, you add this and this substance together. You had acid and base, you get salt and water. So but if you actually do it, it's easier for you to remember. I mean, there's this thing that I read, I understand. I do, I remember. You know, so I mean, then for other subjects or for subjects generally, they should look at developing contents that are interactive and enjoyable. So that you make the learning experience an enjoyable one. Okay. Your child, imagine a child who, it's time to go to school. It's time to resume school. They'll feel very reluctant to go back to school. If the child enjoys school, be like, this holiday should end. I want to. Things that motivate to want to go to school. Yes. So I mean, those things are important. I'm sure educationists they know all that. Okay. There will be challenges in terms of resources. And part of what we try to do is what we did at the school where we had the program was that we refurbished the library, made it look more conducive, so that students will enjoy coming to the library to read. Besides also provided both the text, recommended textbooks, and novellas, and other things like that, so that they can actually go there and get entertained, not just read just for exam on their own. Okay. Yeah, àlejò wa ẹ káàbọ̀ ẹ dẹ̀ para ẹ kú òun àtàrọ̀ ó fẹ́ yà sí ibi tí ẹnìkejì ló ṣe ìpàdé tó pẹ̀lú òyìnbó ó ní pé ní nǹkan pọ̀ tí a gbé lọ́wọ́ nípa ètò ẹ̀kọ́ pápá lórílẹ̀‐èdè wa Nàìjíríà pé ní ká tó lè ṣe kankan a máa ní àtẹ ìmúṣẹ́ṣe tá a mọ̀ sí policy ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò ìmúṣẹ́ṣe yìí tó ń jẹ́ àtẹ yìí tá a pè ní policy náà máa ń gbé jáde ìjọba tó lọ ìjọba tó dé wọn á pè jáde pé ká tó ṣe báyìí ká ṣe báyìí ká ṣe kó lè mú ètò ẹ̀kọ́ wà ní múṣémúṣé mo probably kó lè measure tàwọn tí àtúnwò ní tó tún jù wá lọ ṣùgbọ́n pé lóde òní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀pá àmúṣẹ́ṣe policy yìí kò kí ń ṣiṣẹ́ délẹ̀ tó bí wọ́n ṣe mú wá àlejò bọ́n ṣe propound bọ́n ṣe formulate policy yẹn but àti really ní kí policy yẹn kí wọ́n jẹ́ kó thrive délẹ̀ ó ní àwọn ìdíwọ́ kọ̀ọ̀kan mo fẹ́ kẹ́ sọ pé kí ló ń fa eléyìí kọ̀ọ̀kan nìyẹn ọ̀nà wo láyé gbà ṣé pé ní ẹ̀kọ́ ìwé kíkà
yóò jẹ́ nǹkan tó máa jẹ́ ìwúrí tó máa jẹ́ nǹkan tó máa wù gbogbo ẹni tó bá fẹ́ kàwé ní Nàìjíríà ọ̀nà wo lè fi rọrùn. Nípa ti policy tí ẹ sọ gbogbo wa náà la mọ̀ pé ara tí ìjọba democracy nígbà bí èèyàn kan bá ṣe ọdún mẹ́rin ọdún mẹ́jọ ẹlòmíà á dé àwọn ẹlòmíì tó máa àwọn náà tó fẹ́ ṣe tiẹ̀ níta kàn gba àwọn tó jẹ́ olóṣèlú tí Ọlọ́run gbé wá dé lọ́wọ́ níyànjú náà ni pé kí wọ́n máa dé kan sọ pé a fẹ́ gbé nǹkan tuntun wá tó bá yẹ pé nǹkan tó wà nílẹ̀ tẹ́lẹ̀ a lè ní tí nǹkan tó wà nílẹ̀ tẹ́lẹ̀ ò bá dáa kọ́ mọ́ bá lọ kan tó máa ṣe àlékún torí àwọn nǹkan mi bẹ́ẹ̀ bá ṣe ètò tuntun ètò tí ìjọba tó wà ní Kwara ṣe tó ń bẹ̀rẹ̀ ní 2019 irú ìsinmi wọn ní tẹ̀lé máa wò pé ókè a ti ń rí àwọn benefits ẹ̀ pé a ṣètò báyìí fún ẹ̀kọ́ àwọn àǹfààní wo la rí níbẹ̀ jáde níbẹ̀ èso jáde ó ti ń so èso jáde tí ó bá tó bá dẹ̀ mí pé èso tó ń so ó dáa ẹni tó yẹ ká tún wà lọ́nà kókè kí bó láti tún tẹ̀síwájú èyí tó bá yẹ kó kù díẹ̀ káàtó kò sẹ́ni tó kò sí ìròrí tó pé tán a máa tún èèyàn tún máa ń tún yẹ̀wò ní pé kọ̀ọ̀kan báyìí so tá a bá ti ní ẹ̀ lọ́kàn pé tá à ń ṣe fún aráàlú náà ni a ṣe nítorí òṣèlú a lè máa rí ìtẹ̀síwájú náà ara tí ó sì tún jẹ́ àǹfààní tá a rí náà ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn pólísì yìí náà àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ tó èso lóṣèlú tó jẹ́ career civil servant àwọn náà ni wọ́n máa ń drive ẹ̀ tó la fi ń rí pé àwọn development tá à ń rí díẹ̀díẹ̀ lọ́tún lọ́sì ìdánilẹ̀ a fi ń rí àwọn nǹkan báyìí náà lórí ti pé bá ṣe lè kíkà ṣe máa rọrùn tó ṣe máa jẹ́ ọ̀kan tí ó máa jẹ́ ìwúrí tó máa wù àwọn èèyàn. na àwọn tí ó jẹ́ àwọn olùkọ́ ní primary ní secondary àti ní higher institution ni pé àwọn tí wọ́n fi ń kọ́ àwọn ọmọ wọ́n ní láti máa wọ́n ń ṣe náà bọ̀ wọ́n ní láti tún ṣe sí pé in tí wọ́n design in tí wọ́n gbé kalẹ̀ kí wọ́n jẹ́ kí ó jẹ́ tí yóò mọ múnú àwọn láti kàwé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá yẹ kí wọ́n ṣe ní tọ́ka nínú ìwé kó yẹ kí wọ́n tún ṣe tó yẹ kí wọ́n tún fọwọ́ ṣe tá a bá kà pé kí ẹ bá gbin bá wọn ṣe agric lápèjúwe àwọn gbin àgbàdo wọ́n kà nínú ìwé báyìí ló ṣe máa rí tó bá tún pín gan tó ń rí ló lè jẹ́ pé tó kà ọ̀sẹ̀ báyìí báyìí ló ṣe rí bó ṣe ṣẹlẹ̀ nílé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ ni physics náà chemistry náà even maths náà àwọn kọ̀ọ̀kan wà tí wọ́n ń lò wọ́n sì tún lè máa lò sí chart ni ó ṣe àwọn kan tó jẹ́ bí experiment ni so that a fi ìtẹ̀yàn bá ń ṣe yóò bí pé wọ́n máa sọ pé tẹ́ bá fẹ́ gbá bọ̀ ẹ gbá báyìí ó yẹ pé kẹ́kọ̀ọ́ àwọn sórí field tọ́ bá àwọn bá lọ gbá bọ̀ lórí field ẹ̀yin lẹ́sọ̀ pé break time fi tọ́ yẹ wọlé so ètò bó ṣe yẹ kí ẹ̀kọ́ rí rẹ̀ tó jẹ́ pé tí ọmọ gan ò bá sí nílé ẹ̀kọ́ bóyá wọ́n wà nínú holiday ni wọ́n gbà sí mi ni yóò mọ tó wò pé nígbà wo la wọlé tó bá ti rí nǹkan tó bá ti ń dùn mọ́ tó bá ti rí nǹkan tó ń dùn so ẹ̀kọ́ gbọ́dọ̀ jẹ́ nǹkan téèyàn ń gbádùn tí wọ́n enjoy so that wọ́n mọ retí pé wọ́n bá sùn gan wọ́n mọ lálàá pé wọ́n wà ní school ni ó ṣe kó. ara ọmọ mi kò jẹ́ pé bá wá kọ́kọ́ mu lọ school báyìí sí níbò míì a máa sọ ẹkún ni pé kò fẹ́ tó bá ti láàárín ọ̀sẹ̀ díẹ̀ báyìí mọ́mì bye káwọn kò bí ọ ti rí nǹkan tí ó dùn mọ́ níbẹ̀ ni ẹ ṣeun gan. All right, thank you very much, Engineer, for coming on the show today. But before you leave, we would like you to give advice to all stakeholders in the education sector about the benefits of a good reading habit. Thank you for having me. Well, all stakeholders know the benefits of reading, okay. No doubt. They know the benefits of reading. I mean, without what is education all about? It's about learning. Okay, and of course you learn by what you hear. You also what you see, by what you see, and also what you read. Reading is, I mean, one of the most important things you do in the education sector, because it enables you to learn beyond the classroom, learn even beyond your location at that point in time. All right, thank you very much, Amina.
ẹ ṣe gan àlejò wa engineer Abdulkareem Babata ọ̀pọ̀lọpọ̀ kan ni ó jẹ́ iṣẹ́ tẹ́tí rán sí ara lé nípa kí a ní ìfẹ́ ìwé kíkà yálà wà nílé ẹ̀kọ́ ní àbá ti kúrò nílé ẹ̀kọ́ ní pé téèyàn máa fi kú mọ̀ pé ìmọ̀ kò dúró ní wíwá èèyàn sì gbọ́dọ̀ máa wá mọ̀ lọ́lọ́ pé bá ṣe ń jí ọṣẹ́ ń sùn la ṣe nídìí ká nímọ̀ kan sí kejì ní ìkádìí ẹ̀ ní ìṣẹ́jú péréte ẹ bá agbára lé ní ìwọ̀njú níwọ̀nba àtòbí ni o àtàwọn lẹ́yìn ètò ẹ̀kọ́ ní bí ìwé kíkà tó ṣe jẹ́ nǹkan tí ó máa dùn mọ́ tẹ̀lórí tẹlẹ́mù. A ti sọ̀rọ̀ tó pọ̀ nípa àǹfààní ìwé kíkà kò fẹ́ sẹ́ni tí ò mọ wípé ìwé kíkà ṣe pàtàkì níbi ẹ̀sìn Islam ìtọ́lọ́run kọ́kọ́ sọ gan ni ikra, and ikra is read, kéèyàn ka nǹkan tó àwọn tó ń ṣẹ̀sìn mí náà wọ́n ní ìwé mímọ́ yìí ṣe tí wọ́n ń fi tí gbọ́ tí wọ́n ń kà jáde náà ní tó gbogbo alamọ pàtàkì rẹ̀ èyí tó yẹ ká tún wá gbìyànjú ni pé kí bó láṣẹ wá ṣe tó jẹ́ pé àwọn ọmọ ìwé yìí ó wù wọ́n kà fún àwọn tó ń kọ̀wé àwọn tó ń ṣètò ẹ̀kọ́ àti sọ náà tẹ́lẹ̀ pé ara tó yẹ kán tún wò sí ni pé kí wọ́n wo tí wọ́n ṣe kọ àwọn òwe tó jẹ́ pé yóò mọ̀ múnú táwọn bá ń kà wọ́n enjoy ẹ̀ fún àwọn òbí yàtọ̀ sí pé èèyàn fún àwọn ọmọ níwèé school tó ṣe pàtàkì ó yẹ ká tún wá àwọn òwe mi náà àwọn bíi novels àwọn ìmọ̀ tí wọ́n ṣe pé novels aside class routine test aside class routine pé àwọn yẹn yóò interested àwọn ọmọ. ẹ ṣeun gan ni ẹ kú ohun látara àdúpẹ́ fún yín aráalé yes òbí ní láti fi ṣe ìkádìí ètò tòní lórí ètò AM Drive àdúpẹ́ fàlejò àtúnwá wá sórí ètò lẹ́nu ìyẹn nílò tí mo ti yín níbẹ̀ náà ọlá ní àkọ́tún ètò náà yóò wá sí ojú òòrọ̀ yín orúkọ tèmi ni Amina Sadiku Yunus sọ pé kí ẹ gbádùn ara yín lẹ́nu iṣẹ́ kẹ́hìndé. Okay, our guest has been Engineer Taofik Abdulkareem Babaita, who is the CEO of Plat Technologies Limited and also the Chairman, Nigerian Computer Society, Kwara State Chapter. I want to thank you once again for being on the show. And of course, that is how we are going to be wrapping it up today, the 7th day in the month, the 8th day in the month of February 2024. Please do join us tomorrow for the TGIF edition of the AM Drive. I am Kehinde Olaoye Adesina, urging you to have yourself a beautiful and a wonderful day. Bye for now. Hello, good people of KwaraTV. My name is Kuprisi. If you love entertainment, Boy King J.